jọ́mbó àgbọ̀nsẹ̀ lóní kúràkú jàjà ẹnu lóní kíńlá ọmọ aláṣẹ lóní ká sọ̀rọ̀ ká fa kò mọ́ òkun yọ ẹlẹ́gbẹ́ ẹjẹ́ àròkọ orin. ìrìnàjò ló ta pípẹ́ ó dìlú Èjìgbò ẹ bá ń kí ojú àríyá Àyìnlá. pàdé mi onínúure ọlọ́kàn re. mo kí gbogbo ọmọ Èjìgbò tó ń bẹ lé àtàwọn tó ń bẹ lẹ́yìn odi tó fi kà wọ́n tó wà ní diaspora. ọmọ aláṣẹ mo wá kí yín ẹ̀yin ọmọ fílẹ̀ hàn mí fọ̀nà hàn mí. ewu òjẹ́ fàbújá alẹ́ ìkirè ọmọ ẹnikẹ́ni. Ìkirè àtèjìgbò sí ń bọ́mọ ìyá kan náà ń gan làwọn jẹ́. àwọn méjèèjì tẹ̀lúdú àwọn méjèèjì ṣìjọba. Akínrere lẹ̀gbọ́n Akínjọlé ń làbúrò wọn. Akínrere ló tẹ̀lú Ìkirèdò. Akínjọlé ló tẹ̀lú Èjìgbò wa. mo wá kí yín ẹ̀yin ọmọ olóòṣà fọ̀kìtì kó o múlẹ̀kì. òrìṣà ògìyàn oníkànnúrí. ó gbẹ́gi ṣóńṣó fi bojú owó. ó kì í dí àná ẹ̀bùnmi gbígbóná. ó tẹ̀sẹ̀ gbowó agìyàn èrò. bàbá yín ló ṣàánú sòbí àlọ́jọ́ sí. mo gbóúnjẹ rèsé ti àyà. mo ní mo kí yín ẹ̀yin ọmọ ewúléwìrì. ẹ̀yin ọmọ akànkú ọ̀rẹ́. ọmọ akànkú olókùn má sí. ẹ̀yin ọmọ olóòṣà fọ̀kìkì kó o múlẹ̀kì. ewu ló bí mi bẹ́ẹ̀ mi ò gbọ́dọ̀ mẹ́mú òrìṣà ògìyàn ló wù mí dàgbà bẹ́ẹ̀ mi ò gbọ́dọ̀ mú. àtẹ̀mú àtòwúrọ̀ yìí tí mo gbọ́dọ̀ mú òsì. ń bẹ́ yín lọ́mọ jàgídíjàgẹ́ òòṣà tí kọ́lé tiẹ̀ sáàrin ìgbẹ́. Èjìgbò àwọn mọ̀rin ará òde ẹ̀jẹ̀gbẹ̀sì ló ti mọ́gìyàn wù mí gbé. mo kí yín ẹ̀yin ọmọ adájọ́ jiyàn. mo wá kí yín ẹ̀yin àgbàjẹ́ níwìnrín ọmọ akẹ́kọ̀ọ́ nìyí. ewu ló bí mi bẹ́ẹ̀ mi ò gbọ́dọ̀ mẹ́mú ọpẹ́. òrìṣà ògìyàn ló wò mí dàgbà bẹ́ẹ̀ mi ò gbọ́dọ̀ mú. àtẹ̀mú àtòkùrọ̀ èyí tí mo gbọ́dọ̀ mú òsì. kí wá nígbà gbóní kí mọ́rin nílẹ̀ sí. mo wá kí yín ẹ̀yin ọmọ àtìdíjẹ̀bí bàbá àti yín ti nílẹ̀ ẹ̀gbá kan sùn. ọmọ aláṣẹ yín mo wá kí yín ẹ̀yin ọmọ anílẹ̀ gbínsú ewùrà. àní mo kí yín ẹ̀yin ọmọ anílẹ̀ gbínsú gángan. ewu kiri ọmọ alájà ti ń bẹ nígbó ọya. mo wá kí yín ẹ̀yin ọmọ oníṣu àwájẹ. àgbàjẹ níwìnrín mọ̀kàn fún lọ́nà èjì. mo kí yín ẹ̀yin olómi mẹ́ta àyáàfin. mo kí yín ará mẹ́númẹ́nú. ẹ̀ǹlẹ́ ará olúkúsá. mo kí yín ẹ̀yin ará odò tó ń jólùpọ̀n. ẹ̀ǹlẹ́ ọmọ asákú mọ́wọ́ mọ́ rè. èmbẹ́ yìí lọmọ gbìnrín ni èyí àrọ̀. nílé bàbá yín mo jó lóró mo ṣe gbẹdúgbẹdú. bẹ́ẹ̀ ni mo jó lárúgbó alárúgbó. àní mo kí yín ẹ̀yin ọmọ filẹ̀ hàn mí fọ̀nà hàn mí. ewu òjẹ́ fàbújá lè kiri ọmọ ẹnikẹ́ni. ọmọ aláṣẹ ló ń kì í délédélé ó ní ẹkú ọjọ́ méjì jọ́ mẹ́ta. bàbá yín tí ò ní bègìrì ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmì ẹ̀.